pẹ̀lú àṣẹ Ọlọ́run lọ́la láìlá ìlàlá ọbẹ̀ onísẹ́lẹ̀ a máa pẹran lọ́dún yìí bàbá mi lágbára Ọlọ́run. Ọlọ́run máa bá mi fún yín lókun àtagbára, Ọlọ́run máa jogún àlàáfíà fún yín, ẹ̀mí gígùn ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run àwọlá gbogbo bí tọ́ máa ti kí wútúbà lẹ́yìn lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi fún yín lókun àtagbára pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ayọ̀ àtàláfíà báyìí lèmi náà máa fi ní yín bàbá mi lágbára Ọlọ́run. Ẹ ní ṣubú dání pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ máa jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́la láìla ìlàlá àwọn ọmọdún lọ sí mi láì sẹ́lá láwọ ẹlẹ́yìn wọ́sẹ́lá. Ọlọ́run bá mi fún yín lókun àtagbára lágbára Ọlọ́run. Láyọ̀ lẹ máa fi dára, àjàká yìí lọ́dẹ máa ṣàdúrà nísìnyìí kọ́lọ́run bá aṣọ wọwọ́ inú lé yìí láyọ̀ àtàláfíà lágbára Ọlọ́run. Ẹ ṣe ò, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Sunday o, ẹ bá dúpẹ́ lọ́wọ́ Sunday. Ọlọ́run ní fi kú yà wá lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi ṣíjú àánú òkú náà lágbára Ọlọ́run. Unexpected favor Ọlọ́run máa bá mi ṣe fún bàbá Tìlú náà lágbára Ọlọ́run. Ẹ bá mi gbé fún ẹgbẹ́ ìgbà ẹgbẹ́ kínkín. Ẹ ló bà síra àbúrò mi, ó ṣe o, ẹ ṣe ẹkọ́ àdúró tí ẹ fọ́ ọ̀rọ̀ ọmọ ìyá o. Láyọ̀ báyìí la máa rí wọn náà pẹ̀lú àṣẹ Ọlọ́run, lẹ máa rémi náà báyìí lágbára Ọlọ́run. Ọlọ́run awọlá kún fàyà fún awọlá mọ́kàmọ́dínú ẹ̀. Ọlọ́run ò ní ṣe bí léwọ̀ wọn náà lágbára Ọlọ́run. Ìwọ gan máa wá bí wàá máa lọ wàá máa bọ̀ ni Ọlọ́run ajé òjèrè àwọn ọmọ ẹ. O ò ní mọ sàárè wọn lágbára Ọlọ́run. Ọlọ́run awọlá oore tó ṣe fún àwọn bíi ìṣòfò. Unexpected favor bá Ọlọ́run máa ṣe fún wọn náà lágbára Ọlọ́run. Ọlọ́run ò wá ní dáárín ìwọ àtọkọ ẹrú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run máa bá mi wà pẹ̀lú ọkọ ẹ, a máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́. A máa fi ṣọ́ Ọlọ́run, a máa fi ṣe ọbọ̀ lágbára Ọlọ́run. Ohun tẹ́ máa fi ṣe ìyá, tẹ́ máa fi ṣe bàbá lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi wọn yín lágbára Ọlọ́run. Ọlọ́run awọlá bísímì láyé, awọlá alhamdulillah rabbi alamin. Ọlọ́run a máa bá mi wà pẹ̀lú ẹ̀ lágbára Ọlọ́run. Èèyàn bí èèyàn, èṣù bí èṣù, kò ní dáàrin ìwà àti ẹ̀rú lágbára Ọlọ́run. Awọlá kún fáyà fún ẹ lágbára Ọlọ́run. Bá gbé fún bàbá Tìlú jẹ ń bọ̀ wọn sọ. Sunday ẹ ó ti lọ tó bá ti délé kò pè mí fáyà ìbá sọ̀rọ̀. Ṣé o ti gba àwọn ọmọ ẹ kọ́? Lọ́rẹ́ kọ́ kẹ́ ẹ kí lọ́rẹ́ náà. Ẹ ló lọ́rẹ́ ó ga báwo ni ṣé wa òkè pẹ̀lẹ́. Ọlọ́run aṣọ ẹ̀yìn náà débi láyọ̀ àtàláfíà. Láyọ̀ báyìí lẹ máa fojú yín ràlájà lágbára Ọlọ́run. Ẹ ní mọ sàárè wọn, ọ̀nà òde ní mọ sàárè yín. Ọlọ́run bá mi ṣíyàwó olóore bá Ọlọ́run máa bá mi ṣe fún ẹ lágbára Ọlọ́run. Iṣẹ́ alálùbáríkà lọ́lọ́run máa ṣe fún ẹ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ iṣẹ́ ẹ̀ kó ti ṣe pẹ̀lú àṣẹ. Láyọ̀ báyìí lẹ máa ríra wa sí dùn lágbára Ọlọ́run. A ní wọ́wọ́ ara wa ká tó jẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run.